This is DIGINAIJA. Don't forget to subscribe, like, and share. Ó ti ṣẹlẹ̀ báyìí o. Portable Ọmọlálọmí wàhálà. Tí wàhálà bá jókòó, a lọ fẹnu já wáyà, a lọ wá wàhálà yẹn. Bí ò wà, òun á lọ wà. Ṣàyẹ̀ ló tún jáde. Ó ní ẹ bá wẹ́gbọ́n yẹn o, Muri Thunder. Láti kékeré lòun ti máa ń gbọ́. Nígbà tó ń dàgbà sí ohun gbọmọ, ṣọ́fẹ́ lòun ò rí Muri Thunder ni. Portable tó ti bẹ̀rẹ̀ wàhálẹ̀ lójoojúmọ́. Tí ò bá look for wàhálà gan á look for Portable. Now, níbi tí Muri Thunder ti ń kọrin lọ́wọ́, mi ò wá mọ̀ ọ́ dà pé bóyá conversation yẹn lọ láàrin àwọn méjèèjì, òun ni Muri Thunder bá dá lóhùn padà. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ fídíò yìí, àti wá padà yẹn wá lọ rí comment àwọn commenters lórí issue yìí. Ẹ ṣáà hold on náà kẹ́ gbọ́ kọ́mẹ́ǹtì. Lórí DIGINAIJA, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ bọ́tìn tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí àrà ọ̀tọ̀ ni, ẹ máa bá wa ká lọ. Muri Thunder ìgbà tí mo wà ní kékeré, àgbẹ̀rẹ̀ mo ní kọ́gọ́ òyìn ọ̀tọ̀, ẹ̀yọ Muri sọ́tọ̀. Ẹ wo ti ibi tí mẹ́sẹ̀gì yẹn ti bẹ̀rẹ̀ tí mo fẹ́ ka kíyèsí nìyẹn, but tó bá majority candidate vote tó bá jẹ́ ti. ọ̀pẹ landing yẹn ni ó máa ta gbogbo ọkọ̀ tá à ń sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ wọ́n tó bá forí ẹ̀ tì sí. Please help us look for Muri Thunder. We no see am again. Na Fuji musician. Wetin do am? wọn ò lè bá wa dọ́gba ẹni tí ò bá mọ̀nà sómi ń bá wọnú àgbọn ọ̀nà tọ́lọ́run gbégbà tàdúrà wá fi gbà kò lè bá wa dọ́gba kò lè bá wa dọ́gba o wọn ò lè bá wa dọ́gba kò lè bá wa dọ́gba o wọn ò lè bá wa dọ́gba. Ẹ bá ń wá Muri Thunder o. Advise me from today. Ẹ̀yin tèmi, ẹ ṣáà ti gbọ́ ẹni ẹ bá mi wá Muri Thunder, ẹ bá mi wá Muri Thunder. Àwọn Thunder family ò tí ì fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ báyìí o. Wọ́n máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí o, but àwọn kan ti ń dá lóhùn díẹ̀díẹ̀. Èèyàn kan orúkọ ẹ̀ Pópóọlá, ìyẹn ní since when it mentioned his name back to limelight. There's another one, Muri Alabi Thunder, Mr. A1. Tọ́pẹ́ Adékọ̀yà, ó ní yes o, but ká tó ṣẹ́jú pẹ́. Ẹ ṣàmọ̀rọ̀ àwọn ní Fuji àti Portable 5 and 6 in gbogbo wọn. And the next thing tí come down, Muri Thunder is not your ẹ̀gbọ́n to you. Okay, Muri Thunder is your father. Eliko at 40, it's been a while. Then it got to down. Okunola Adeola, ó ní Muri wà ní Ìbàdàn. So there's a lot of comments popping in. Àwọn èèyàn tí ìfẹ́ bẹ̀rẹ̀ sí ráyè Portable báyìí tó bá máa fi di ìrọ̀lẹ́. Portable gan-an ó máa láti wá bí tó máa take cover sí ni, because jẹ́jẹ́ ni wàhálà jókòó báyìí tí Portable fẹ́ máa tanná wa. And there's another one that says, there is one thing I want everybody to know in this life. If you say to your God and believe in him, he will speak to you. If he will speak for you one day, ride on. There's another commenter. You know, Naso Bamikon the doll himself sings all this while. Please make sure the message is clear and the Alu Joseph makes sense. All them make sure make sense. I trust hearing. Anyway, this is where it stops. And everybody that are dropping their opinions and all that. Muri Thunder has gone into the studio now, showcasing his more talent and what he's got. Anyway, let's wish him good luck. And that's it. Bye.